ọ̀rọ̀ ní ìra ànẹ́bí yín ń kádùn ún ó súnmọ́ kí wọ́n bá débi wípé líyẹ̀wò tìǹú nígà láti kó wàhálà bá ọ a máa pressurize ìwà ànẹ́bí a ní lẹ́rí àwọn àìnà ilé ìka láti gbé ọ kúrò lórí ń tá a sọ fún ọ láti pé kó o sọ míì wọ́n fẹ́ gbé ànẹ́bí kúrò lórí alukurani kó máa wí mí. Ọ̀rọ̀ ni ìkádùn ó súnmọ́ wọ́n ti bá dé pé níyàwó tí inú nàka wọ́n ń dà wá níbi láàmú a ní lẹ́rìn àhánà ìlẹ́yìnkà láti gbé ọ kú lórí ń ta fi rán ọ níta fúntàrí alẹ́ iná gan ìràwọ̀ kó o lè sọ mí kó o lè parọ́ mi mẹ́wàá pé èyí tọ́lọ̀ ń wínú. Nígbà náà ń sọ wípé kúlí sọ wípé láàájì dún fí máa wò ní àìláyà mọ àròmín àlátọ ìmíyàtà àmùhù sọ fún wọn pé mi ò rí nínú tọ́lọ̀ ń fi ránṣẹ́ sí mi tí ń jẹ́wà yìí tọ́lọ̀ ń wá ṣe nǹkan léèwọ̀ ní jíjẹ fẹ́ni tí ó jẹ́ ilá àyàfi wọ́n wá lánàbí wá sọ pósítì rẹ̀ pé kúlù àṣìbáàrin òun kú ọnu àyàfi yẹn ànábì àtọlọ́hun. Àwọn ànábì ń ṣòfin ọlọ́run náà wá ń ṣòfin kì í wá òun sí náà sì pẹ̀lú ẹ tọ́lọ́run ṣòfin lé lórí. Ọ̀rọ̀ ní ilé tafutari àlẹ́yìn náà ka ìrà ń ní tìtorí kó lè rọ́kọ̀ ọ̀hún ọ̀rọ̀ mẹ́wàá tí ó máa yàtọ̀ sí tiwa ń. Ọ̀rọ̀ ní ìdá ni wọ́n ti bá a débi pé tó bá fi lè ṣe bẹ́ẹ̀ látàkàtún kàkàlílà wọ́n sọ ọ́ di pàtàkì lọ́dọ̀ ara wọn. Mo fún ọ lóye mo fún ọ nílé wọn sọ ọ dábà wọn sọ ọ di khalil best friend bó ti já sí pé lónìí ẹja lọ fọra tó bá ti ń ṣe wá sí táwọn oní ẹṣẹ bá ti sọ pé that is the best afa you are the worst afa ó lè ṣe wá sí láyé kọta ọlọrun kó wá fẹràn wá sí yẹn táwọn ní afa nu àwọn afa nìyẹn they are for peace. Ha ayé yẹn ti ta wọn náà ń da wákà fún wọn yín wọn ọlọ́run fún rẹ̀ ni òfé àṣepọ̀ níbi ẹ̀sìn ibi tá a lè tijọ́ ṣe ni mọ̀lẹ́bí ládùúgbò nílùú torí pé àṣepọ̀ tí wọ́n jọ ṣepọ̀ làfáàmì náà fi di bàbá aláwo máfa táwọn náà fi ń ṣe fáàlì lónìí wípé ẹbí àti ẹ̀tún wá sọ̀rọ̀ ẹni torí ò pé kí lẹ̀ ń wá lé lẹ́kùlẹ́jà ṣé ṣàǹgó ló dá lẹ́kùlẹ́jà ni àbí ọya ló dẹ́jà ni ṣé bóun náà lọ ọbẹ̀ ó fẹ́ lọ ra tí ó lò ní sọ̀rọ̀ ni ó mọ̀ra ni àwọn àfáà náà tún wá bọ́ ọ̀tà pé kí làwọn àwọn lé lẹ́kùlẹ́ òun náà sì lọ o àwa táwọn èyí lọ ọbẹ̀ àwọ̀ wà dákẹ́ orí mùsíbà ńgbà tí wọ́n láfa kan sọ̀rọ̀ ọṣẹ
so mi do lowo so mi do roro awa ta ewe ose awa o soro awa baba oloje la wa ta ko loje e wa musiba ewe ba we awa ti o le se kan ma we ose awa ni wa mbota tori ni pe ati nfe ku lori atoye ki lo wa ninu ose lo pataki ki ise olohun ni kan me we ose won po nkan me luxury lo fi di luxury lo nta sansan won po nkan me premier lo fi ta sansan ti bo se ni ki la po sinu re lo ye ka ma bere e wa nfe so di pe boya songo atoya awon lo de ku ateja atewe pe ki la fa won wa nbe eni kan ti e to wa nigba ta won de lorin awon ba wa ja leku leja so ja leku leja o si saudi e je ko ye won ni pe rara o intafa o le lo ni nkan iwo o ko si life ninu kafa lo ra nkan emi e ku se bi mo ti wa ni isin ta wa ni e ma lo le wa lepe e lo tube okan mi o bale ti ba se pe ite lo be ju kan mi sibe o wallahi alazim won gbe do sa se afa mi loju agbo wa si ba tem ben dire yo si ma no ma paro e ma le kile wa le le kuleja be won ti fi beyin elomi jenu alafa o wa gbe mike so ki lo nti yin loju ko si life ka fa lo le le kuleja lodi won pe n to fe lo ora nbe nke to ni eyan ina wa nsa pe awon afa n doju ti wa o lo le kuleja oni ro wo si wa mo so ki lo nbe awon ye se ora ninu n to ni mi lara ju laye ni keyan wonu oja lati le mi ni mi lo nu oja debe ko le si ya kan ti o lohun mo bi ninu endi nta le kule ja laye emi ni mo pe it is my customer ki lo lo ra nbe ni bi ki lo be ki lo so de bo eyin afa na wa wa so nkan yen di awa tun ja lori nte mo pe e le sa fun laye to ja si pe ko si we mboro e pe odo awon le kule ja yen na le lo lẹ́ẹ̀tì lọ ra ewé tẹ́ẹ̀fì sagbó èkó yìí ń bolo ti lè já ewé ewé bà ṣé mo ṣì lè yàn ti já ewé bà àbóṣodì ó dọdọ àwọn lẹkùlẹjà lọ rà á nígbà tí wàá fà náà bá tún wá ń jà yí pé lẹkùlẹjà wọn ń tà ń sọwọ́ di kò síbi tí wọn yìí ti tà láyé. Ki la fa fe lo ora nbe. Ohun lo jaju. Se nke eton lo ora nbe abi nke iwo. Amo ka fa ma tun bo sita, e won leyin afa, e n lo le kuleja, e n doju ti we yoro lo npa. Oju won won doju ti, iwo fore e gan o ti di le kuleja tele. So, Olorun wa ba nabi soro pe ti o to ba le ma ro oro mi, mo awon Olorun to yato si nta wo Olorun wi yen. La takhazuka khalila. Wo so do eyan la. Ọ̀rọ̀ ni wọ́n la ọ̀la ń sábàtì náà kà tí ìbá ṣe pé àwọn ọlọ́run àmọ́ fẹsẹ̀ rẹ rinlẹ̀ ni. Kí tàtàkàrù iléyìn ṣe yá nǹkan ní ilá díẹ̀ lókù kí wọn náà kó sí wọn lọ́wọ́. Anábìnú. Ìyẹn ni wọ́n ń sọ pé ká lọ mọ́ bá bàbá lọ́wọ́ oṣù rẹ̀. Tọ́ba wa bá wọn ṣe nígbà wọlé ẹni kò sí ẹ ti ń kó sí wọn lọ́wọ́ ẹ ń ṣe wá sí wọn yìí yíyí that is the best afa his lecture is perfect inú kẹfìrí nínú pé lecture rẹ perfect kẹfìrí kò sí gbà sílámù inú rẹ sì nínú kò gbà sílámù lára rẹ ìsìn kí ọ yìí yọ o kò yẹ kó o fura pé nǹkan sí ọ torí pé nínú àwọn káfìrí yẹn náà ń fún àwọn afa lówó. Táwọn náà ń lọ lé wọn. Ẹ máa rí iná lórí social media. Ṣé o gba àwọn táwọn àbá lọ ń kí ń lé náà ni wọ́n ń ṣe ìsìlámù? Ṣèbówó ni wọ́n torí ẹ̀ ń kí ẹlòmíì?
lawa nsa batinaka ti ba ku awon olohun la muwa nabi dani la fesereni leni kin tatar kanu ilehin shay'an khalila iwo na ti ko si won lowo to die loku olohun wa ni idan to ba ja si ko ko si won lowo ni la zakinaka du'ifal ayat ma je ki bi si aye re wa bi sebu fanda muhammad fanda muhammad ni o awon anabi wa kutan awa ro awon oro tin tako intan nabi sa fun ye iye lo ye ka ti koko mo pe oro kan to ba ti le tako adi adi so olohun iya n tora wa na yo na so pa adi so anabi adi so olohun olohun lo ni adi so ni jo ti baba mu ti so pe fabi aye adi sin bada oyu mun woni ayi wiku wi ma tun salaye lale wallahi confirm ni olo wani a je oni ya ye pere laye wadiri fel memeti o tu wadi kure olohun so be fan nabi pe o ni laye dera lo mo laka alina nasira iya chuje oye ko ile ni kan ti o ro lo pe ki aye won je omo anabi lolohun ba wi o en ta lolohun feran gan olohun e wo ba nabi ti mba olohun ti mba soro bi bi igba ti o ja man kankan lodo e se ni o wa sofin wa ja jo wo suratul jathia ajo ka ya qur'ani agba ko ta ni ni pe tafsiri nikan la nka ayewo bi ti oro ti bere ki lo lohun so Quran 37 o ri pe tabaka lati ibere olo ni ahun mi awon kan ni olon lo men to gba lero pelu ero ni awo eyan na mo inti olohun so nbere o ke se pe mo kanu tafsiru kan o mo fi ma yi oye tolohun fi ye mi ni pe ha humim in tolo wa ba nso nbe ni ala haqul mubin ododo to farahan ma de pada mu aya to fi mo wi pe haqul mubin ye lolohun nso nbe ododo to se kini to fi ara han tanzilul kitabi siso kale alquran min allah la tadalani sabo ododo farahan ni Al-Aziz al-Hakim oba to tobi to si gbogbon won ma gbo lohun oni inna fi samawati wal ardi la'atin lil mu'minin oni imbe daju daju awon samati lele la'atin otito lawon ami lil mu'minin fawon ti won ba ni gbagbo ninu olohun taba bebe ki olohun gba lero pelu aya yi e ri pe wahala o de in tolohun so nbe ni wi pe muslimi o gbodo ma wa miracle kiri ya tasal qur'an won fe ka nabi mu miracle wa olohun o si fi ran olohun wa gbe yo ge iwe ta so kale yi ohun na wa latodo olohun o wa ni inna fi samawati wal ardi ninu awon samati lele yen èyí tó dájú ni pé láàáti àwọn àmì ńbẹ́ńbẹ́ àmì ni wọ́n jẹ́ lílmù mi ní náà fẹ́ni tó bá jẹ́ ni ọlọ́run almúmìnù ó ti tó fún korísánmà àti lẹ́lẹ̀ lámì ṣe àwọn arawọ̀ tí ń bẹ́ńbẹ́ ni ò tó lámì ní dúólókè tí sẹ́mà dúólókè tí ò lè wálẹ̀ tí ó sì lóko ni ò tó lámì ṣe iyọ̀ tó rùn iyọ̀ ńbẹ̀ ni ò tó lámì ṣe mímọ ẹlẹ̀ ni ò tó lámì ilẹ̀ ṣíṣú ni ò tó lámì ṣe àwọn nǹkan tí ń bẹ́nu lẹ́lẹ̀ ní iyùn jíjẹ nínú mímu ni ò tó lámì tí mùsùlùmí ó tún wá máa parọ́ mà nẹ́bì ànábì jí òkú dìde ànábì lọ sọ́mà ó lọ gbàrún wa ànábì òṣùpá pín sí méjì àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ olóni wàá fi ọtí ìkan nìyẹn olóni wàá fi ń kọ́lì kíkún níbi dídá yín gan bá ti dá yín látara omi gbọ́ọ́lọ́ tó wá di táǹkì látọ̀ tátọ̀ yẹn tó wá padà wá di ẹ̀jẹ̀ kíkí
teje kiki di basiera ti basiera na to afom egugu te gugu na to abuera lara igbese yen tawon chromosome yen gbe ti wonri lati drop of water to leash ti won lo be to adi nkan olon ni yen na to wa ni wa ma ya bu fu min dabatin ati gugu to nbe ninu nkan ti fese rin ni o abon fa yawo ayatun awon ami kan lawon yen na likawo mi o kinuna fa won ti won balaro jile alaro jile lo mo leyan nabi koni ma wa mileku Qur'an yom ali o to wa ni waqti la fi al-layli wa an-nahari shishu lati mimare ti osu ato san gba se lowo ara won wa ma anzala minas samai min rizqin ati je mu to lowo ba nso kale lati sama ojolo pe ni je mo fa bihi al-ardu ba'da mauta ti wan fi so ile dalaye lei ti le ku ti le gbe wa tasrifu riyai fi fiategun ti fiategun lo ti nfe bo ayatun amini likawmi yaqiluna fa won ti won ni la kai olon wa ko eyan metajo almu'minun awon olugbagbo almukinun awon ti won la madaju awon eleketa o tun wa pe awon alaqilun awon ti la kai won pe wa gboro to wa so tele oni tilka ayatullahi awon ta kale yi dida awon awon semeye dida dai awon eran ko ti tin pa ronse ije mu tin so kale ategun ta nfe ni tolorun wa oni tilka ayatullahi awon ile ina la won se yanu natilu alayka bila aki tawo olohun aba ta wa nka won fun wa nabi pelu otito oni fabi ayi hadithi ba'da allahi o ari pe leyan oro olohun wa ayatihi atawon mi ta kale won yi yuminun ewo le tun fe gbagbo leyan oro tolohun to nso fa nabi fabi ayi hadithin ba'da allah ewo le tun fe gbagbo ninu oro leyin oro olohun tin je qur'an yi wa ayatihi atawon se iyanu to se to njuwe fa nabi le wa tun fe gbagbo ko le mo pe o wa nso pe alquran ye tanzilul kitab min allah leyin alquran atawon se iyanu te bi olohun dasaye tẹ̀wọ̀ yẹn ìwòlẹ̀ tó fẹ́ gbàgbọ́ wá gbọ́n tó wá fi tẹ̀lé ó ní wẹ́yìn ló lè kó lè àfáàkín àfihàn olórí ibú òfò ìyámọ̀ ń bẹ̀ lè kó lè àfáàkín àfihàn fún gbogbo adáda pààrọ̀ tí ma ń ṣe lóhun aláwọ̀ bá ń sọ mẹ́ ó wá fẹ́ ó ní yẹsímọ́wọ́ àyàtìlá tùtìlá àléyìí ẹni tí ó gbọ́ tí wọ́n ka alukur'ani fún tí wọ́n bá ka Qur'ani fún tán súnmọ́ yóò sírò mustakibira yóò yẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ gbéraga bí táwọn takatira àtàwọn parafisa àwọn sahabul manaj gbọ́ntàl Qur'ani sọ wailun likulli afakin afimin alórí ibú òfò ìyá ń bẹ fún gbogbo ẹni tí ń bá ń mú ọrọ láti fi takú ọrọ náà torí pé lẹ́sẹ̀ ni ọlọ́run ní yẹsùmẹ́wò àyàtìlá ẹni tí ń gbọ́ àwọn àkìlọ́ ọlọ́run àwọn àmì rẹ̀ tùtìlá àléyìí tí wọ́n ń kàá fún súnmọ́ yẹsùrù mustaqbira lẹ́yìn yẹn ó wá ń ṣe gbéraga kà á ń lẹ́m yẹsùmẹ́ à bí ìgbà tí ò gbọ́ ọ̀rọ̀ yẹn aláwọn èèyàn bí ìgbà tí bá ń ka láàjìdú fíìmẹ́ òhí àìláyà mọ arọ́mẹ́n wọ́n máa ṣe bíi pé wọ́n gbọ́ àyà ẹ̀ wọ́n ní mẹ̀dínà ni bẹ́ẹ̀ ni ká gbà pé mẹ̀dínà ni ọlọ́run sọ èmi náà wọ́n ní mọ́kà ni àwọn tọ́lọ́run sọ mẹ̀dínà ńkọ́ ó sọ mí inú sọ́ràtún nìṣáì ní mẹ̀dínà kódà ó bẹ̀rẹ̀ pẹ̀lú yá ayúwà lẹ́dínà àmàánú torí ìnáma harama aleikum almeitata lilmuminin wà dama wà lama alhizir wà máa wíyí lalgẹ́rẹ̀ la tuntun sí lilmuminin.
so olon wa nso nbe yi pe fa bashiru bi adabin alimi iru enya be e ba mi funiya iru ya ele te ro wa ni wa idha alima min ayati na sheha ti won ba man kankan ninu kilo awa olon itakhadha uzwa won wa man so bi poro yeye ni o ma gba pe shaya ni se qurani kala waka la ilaha illa allah se qurani wa to lati se sini إن لله وإن إليه راجعون أولون نها أولئك لهم عذاب مهين أولئك لهم عذاب مهين يكبرون باوان آية القرآن لليو طولون فين بان نبي ويو بشورة ما جاكاون ينقوباو كن واباري يبادا سوري مادي مولودا ما جوسي نيرونو ما ديتوا والمجوس أو مجوسي تدعي أن له منتظرة حيا باقية معديا من ولد بشتاسف منو بهراسف أو سروستويسي أو نواق باويقي أو نغلاني تاوريتي حيا أني ينا ولا يقوكو وتي وايري إيقو باكيا أني يشكو لاي gege bi awon sin ati gayi pe eni ma di tawon na ti waye o lo sapamo awon soro stisi mu gba wi pe lodo awon o lahum muntazira hajjan awon leni kan tawon reti eni yen nbe laye yi baqiyan madijan o sheku laye madisi ni arole ni ama inu ran tohun ti wa lodo awon ni kharasan won pe won ninu omo bashtasif bunu barasif o ri pe awon oruko odo wonu woni you call lahu abshawsan won pe ni abshawsan wa anna fi isnin azim waluwa ni bi ogba kan to tobi min kharasani wasin lati kharasan ati china awon afa ko yo won yo sin ko me won lu kharasani ni ka inu we awon soro swissim lo wa o an pe mo so iwe kan ti won ni book of arda te ba ti ba ti mo soro miraj awon oro yi awon tan yin meme o ibe la won muslimi irani ti won fe claim madi ni won ti gbe la won suna na gba won so dadi su je ki ma ka lo fo san was seen وعلى ان خراسان سيشينا وعن وباءه كثير كلهم ثقات اوي يمبك لوله تو بو تي وان جي اوي ايان تي وان جيدو ومنه او تو شي فاراتي اخيار اوي انشا او تان سو يي لا يكذبون وكي بارو ولا يعصون الله قد وكي يابا الله لا شي ملائكه ولا يقع منهم خطيئه koda won ki se olorun rara won yi sasise rara kon ti e se mistake kekere sogira ten wala kibira yala kekere abo tobi wa anna da'wa ata mujabatun to ba bolon soro bayi e kan olorun si ma daun awon soro sisi mule o ni won ni itayo wa anna da'watahum mujabatun awon tan so yi wi be je be nbe lenu won wa lahum dalalatun awon tan so yi won ni itoka wa ayatun mu'jizatun won ni awon ami arisema wa anna abshawsan la yahtaju ila akil won gba pe abshawsan o ni di ko je won ni di kan mu wa la yakunu minhu baul ma di ti won yan ki to wala goit ki gbese wala sheikh min al hada ki ti e se gangan ninu kan epin ibi ti ronu ma di ti wanu awon soro star awon soro stream ni won ni ma di odo won la won shin ati lo tap e la lu suna na gba lo wa di nkan kakiri aye to ba fe ka eleyi lo ka tira ti won pe ni tasbitu dalail an nubuwa lo ka volume 1 wa banu page 179 oro tan so yi
o wa ri pe nbo ni won ti da awon oro ma di ile nashat fi iran fikratun kan la atharwa fi kathir diyanat iran ni won ti da le awon ronu to ja si pe e ma ba ninu esin kakiri ko to wa din ti o di wahala kakiri aye won lawon eniyan ton ba daye awon ni o amu justice wa to ra yo ti baje se ri pe o njo itan pe jesu loki yo pada sokale e wa ja bira wa liri ki lo kan islam pelu madi ani awon majusi ni won ni ironu madi to awon ni ironu ti won fi ngbe oro kale lati ma fi royin awon asaju won awon ni won gba yi pe saradashti ogoke lo sama o lo gba run wa koda awon majusi yen kiru yen dola koda won salu ala ti won kan ni pe awon ma dana siwaju bayi pelu aniyan pe imole lolohun eyan si bodo ma wa na ko ma se won wa tan imole ki se pe won si ah so pa won ti won bo ina ki se pe won bo ina o lolohun fi so pe man amen mi ni hu awon ma tan pe imu awon gba pe mole lolohun won wa tan ina sibe won a ma kirun koda won kirun ti won ruku ba ti ruku yi awon agba pe saradash te yen lo lo gba irun ta won ki yen wa ni sama ta nabi o si ti de ki isa to de ni o ki musa to de ni o la wa na wa tapu e la wa wa sura kan ani subhanalladhi asra bi abdihi layla min almasjid alharami إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا أوا ولا وب إسراء ونيزو وسنتين جامي راجم يا كاري يا ري لوري ليلة وسي جاري ورو يا ري ليلة ني أنا نيا أنا بيكوكي ولا أقبل أنا ألومي كوكو بينو كيرو على بروكو إني Ele chama ya bagwa relegate ya relegate anabi bawo. Olorun so pe ma anta bi muslim iman fil kubur. O le ba won ti won benu sare soro. Eni ko ma ni anabi o boku kan soro. O is that parman? Mo je atu pada sibe. Olorun ko siju anu wa. Ko ran wa lo. Islam o ni asepo kankan. Pelu maadi idi niyan ta fi le ba oro maadi ninu alquran telomi o ba wa paro won ni tolorun ba dake lori nkan hadith ni o la ila la yadillu rabbi wa la yansa alquran go so oro kan o sonu mo lohun lowo ki sase la yansa olohun o gbagbe ki gbagbe nkan kan to ye ko so ti o so oba yi soro gan oba to soro ni bi eye e mo ngba tawon yen won ni malaika ki wonu le bi ti ajabawa ngba tawon yen wa ni to se malaika ko ni wa ni won ni malaika to rame ni olohun nso to ba wa je pe malaika to rame ni aja si pe ro ni to olohun so na ko ni pe rahmeti wasaati kulli shay'in gbogbo ntẹ mi ọlọrun da laanu mi nbẹ lare aya quran ni o wa rahmeti alaanu emi ọlọrun wasaat kulla shay'in gbogbo nkan ni nbẹ lare ko si kini kan ti o si lare ọlọrun kan so fun wa pe ko si ntohun da ti esin hun aja gan si lọhun eni gan ni aja n se dọti e pe yen se dọti ti o ma bo sinu omi ti o ma bo sinu omi idodi ti te tun ma so pe e ba jokuta omi omi lo fi su ibi ta wa gbagbe ni pe ko seran ti o ni idodi o wa wa ladugbo obi ti ko wa yin ba wa o da aja mi lalaafia ju eyan mi lo
kódé ẹgbẹ́ dín bẹ́ẹ̀ lára ẹlòmíì ju ti ẹlòmíì lọ. Ẹnìkan ló dàdí ẹni yẹn ń jẹ̀gbẹ́. Kódé àwọn ajá àwọn ẹja wọ́n ń jẹ̀gbẹ́. Ṣé ká wá ní nígbà tẹ́já ti ń jẹ̀gbẹ́ kọ̀dé sọ́ra kọ̀bí ìzán ó ti dẹ̀gbín. Mo sì bá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ẹ̀ jẹ ajá. Àwọn èèyàn náà sì mọ̀. Àwa yìí náà ẹ̀rí gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mo sọ pé màkúrúwù ni mo gífù mí nu. Ìta kórira. Èmi ò ní bẹ́ẹ̀ nìkan pe ní tọ́lọ́run ò pè ní haram ní haram. Tó bá ní àwọn alájá ni alájá ajá tó ń ṣe ní mọ́ṣáláṣí ànábì. Ìbálájá làwọn sàábà. Ṣé báwọn ọlọ́run ń bá sọ̀rọ̀ yìí pé fàkúlú mímọ́ àmúsákìnà. Ọlọ́run kò sí ju àánú wa. Kó má ṣe léyìí láwùjọ ìmọ̀ fún wa kó sì má ṣe lágbo ọmọ. Kò ẹlòmíì ó mọ̀ mọ̀ yóò wá mú ọ̀rọ̀ yẹn yóò ní àwọn ọjọ́ ajájá. Gẹ́gẹ́ tí mi sìn ẹni yẹn ń sọ bẹ́ẹ̀ káwọn èèyàn yẹn lè sá padà lórí ọ̀rọ̀ tí wọ́n ń wíhun. Láwùjọ wa kò sẹ́ni tí ń jájá. Ó lè rí. Kódà àwọn àáfàá tí wọ́n ń fi ẹlẹ́dẹ̀ ṣàṣejẹ́ ń bẹ̀ o. Wọ́n lọ ìwọ́n wà o. Àwọn ẹlẹ́dẹ̀ ń sọ nínú wọn ló ti máa sọ̀rọ̀. Àwọn tó ń jẹjọ. Àwọn tó ń jẹjọ ló máa fi jẹ̀fọ́. Gbogbo ń táwọn ò lè jẹ, àwọn èèyàn ń jẹ, wọ́n tún àwọn oníwà tó sáré bọ́ta. Sọ ọlọ́run kó ṣíjú àánú wa kó ṣe dáadáa fún wa. Wọ́n ní bájá bá tẹnu bá bọ́. Bólórúkọ bá tẹnu bá bọ́ ń gọ́. Bẹ́lẹ́dẹ̀ bá tẹnu bá bọ́ ń gọ́. Bẹ́lẹ́dẹ̀ ti jẹ́ àárọ̀ ọmọ tó nì lọ́lọ́run tó fi àánú lẹ̀ pé kí ni rábádé. Mò ń tó ti pípé léwọ̀ tó. Bẹ́lẹ́dẹ̀ ti wá jẹ́ èèwọ̀ yẹn. Èèwọ̀ ní jíjẹ ni o. Aláàlì ni fún nǹkan mi o tó bá yàtọ̀ sí jíjẹ o. Àní òdodo ọ̀rọ̀ ni. Jíjẹ ni. Lọ́lọ́run pè ní haram. Haram. Sori pé má àtàkùn mi ṣe yìí. Kò sí ọlọ́run òfin yín ní kinní kan bí ìṣe pé ó fẹ́ kẹ́ fi rí ayé lónìí. Àǹfààní mi ń bẹ lára ẹlẹ́dẹ̀ tí wọ́n lè lò. Wọ́n lè fi ṣe para. Wọ́n lè rí nǹkan lára ẹ̀ tí wọ́n fi ṣoògùn kúrú náà. Ògùn kúrú náà. Ẹni tó lè fi ṣoògùn kúrú náà àtògùn mí. Àgbàdìsí pé ọlọ́run fi ìwòsàn sí di haramu. Kí náà fi ń ṣàrò dáì? Àti spirit. Ògógó. Kí ibi tó wá fọ́nì sí ni wípé tọ́tí bá dà sí yàn láṣọ. Aṣọ yẹn ò dọ̀tí. Torí pé ọtí nǹkan tó mẹ́ni. Làákàyè ló ń dà láàmú lọ́lọ́run ní amọ̀mú. Ṣẹ́gbẹ́ lọtí ọtí yẹn ṣẹ́gbẹ́. Àwọn àgbọ́yé yẹn lásán nù. Tẹ́lómi ó máa wo pàṣẹ́ntéèjì ọtí lára náà fi ń dà. Alágànná. Mímu ló pé gbogbo àdìsù yìí pé ẹni bá náwó rẹ̀. Ṣé mímu nìkan ló wà fún ni? Àwọn tó sàmú ẹ̀. Ṣé gbogbo orú àwọn yìí wọ́n ń pè ní tẹ̀rìhìb ká dẹ́rù báwọn èèyàn láti sáǹdì nǹkan. Ẹran ni bí èèyàn ò gbọ́dọ̀ ṣòwò ń tọ́lọ́ ń bá pè léèwọ̀. Èyí tí wọ́n fi ṣe arọlẹ́ yìí ń gọ́. Àwọn ẹlẹ́dẹ̀ wọ́n lè fi ṣe bàtà. Wèrè ni wàá máa wọ pé ẹ kúkú mọ̀ bóyá wọ torí ńgbà tá a wà ní school MSS wọ́n wá sọ fún wa pé a gbọ́dọ̀ lu belt. Torí pé yóò mọ̀ bóyá wọ ajá àbí awọ ẹlẹ́dẹ̀ ni wọ́n fi ṣe. Kìí ṣe èèwọ̀ débẹ̀. Ibi ó ti jẹ́ èèwọ̀ ni jíjẹ. Ibi ó ti jẹ́ èèwọ̀ ni mú. Tọ́lọ́ ti ni mọ̀ náà fẹ́ràn. Ó láwọn àǹfààní mi. Àmọ́ àǹfààní yẹn kéré. Aburú tí ọtí yẹn ń ṣe pọ̀. So ìyẹn fi hàn pé bó ti ní àmọ́mú tí yẹn haramu shuruban ni mímu ló jẹ́ wọ̀. Halálù fún nǹkan mi tó yàtọ̀ sí mímu. Bẹ́lẹ́dẹ̀ ti jẹ́ wọ̀ ní jíjẹun. Haramu ní jíjẹ nìkan. Aláàlì fún nǹkan mi tó bá yàtọ̀ sí jíjẹ. Bẹ́ẹ̀ jẹ ti jẹ́ wọ̀ tó yẹ.
halali ni aramu ni jijije halali ni lati lo fun kemi to le biwosan to yato si jijije ti iyun to yato si pe famani to ra eni ni rabamu to bukata pe afi ko je nkan yen ni o to gbadun cha oto ti le yin o so ta ba kanso pe won le se o sa ni bi to ti pinle ko to doti o ni bi o ti pinle ko to di pe a fi nkan si ki nda yan laamu ewe wo lo wa nu gbo to ran se lewo ewe wo ni nbe ni gbo to lo un se lewo sebi ngba ta ki ninu ewe gbo mo inu gbo mele lawo gbo nkan da si kan la npe ni gbo ti o da yan laamu niba ta ba ti miss e pelu awon to ye ka fi kun tori ewe ti won so yin na tan pele we bo yen awon kan fi sagboba amen amon nda ko mo se wa la mo bo amen mo si se wa lo mu ti amen mo si dupe lodo olorun mi o mu ri mi o mu si gari mo e si ta tete mi e gba yan koda yen e gba lejo mo e se jalabi mo e si so suvi mo e si so sunna musulumi ni mi mo si se islam mo e si se shia in to ye ko je wa logun ju dal qur'an in to fi le pe re la lu sunna ni pe qur'an yi ni olorun da kun siju anu wa se gun ta to kale ilesin yo ti dara ka ye elomi ru dada bi ha o tun so pe o gan ti mi mu ni iwo ni ko wa lo se la ka ye pe lawon hadisi hun ko da riba mo yo ni na so biki ti ba wa mu wa riba yi se riba fe ni to gba eni to fun yan lo nje riba eni to fun ni riba inira lo gba owo je riba mi owo je riba ohun ko je to ile wo lo je e ohun lo hun ko so ile won fi konira bo hun ni itele fi je riba ni pe o je nti o to fi konira be nti ye ko ran lowo o tun wa ni akogboro ya owo ile o le nti wa nu nira next topic nu ani riba se ke se ni to gba ibi ti o sare lo ni hadith o hadith ko ni wo qur'an o ko le ba be kan ti se wa akilu riba eni to nje riba leni to nya awon eyan lowo ile gbogbo hadith wi pe eni to gba eni to je bibeli ni awon oro bible ni la so di hadith ni te ba wa share to yen eh ni padanu omo laye ati lorun Olorun o si ma se ore fun yin lawon ore to ni agbara to ja si pe eyin no ma wo ko se mi na Olorun sori to bayi fun bi o ti ri na bi akil ayyul qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm